Isaia orí 22. Ọ̀rọ̀ ìmọ̀ ní ti àfonífojì ojúran. Kí lè ó ṣe ọ́ nísinsìnyí tí ìwọ fi gun orí ilé lọ pátápátá, ìwọ tí ó kún fún ìrúkèrúdò, ìlú àìtòrò, ìlú ayọ̀? A kò fi idà pa àwọn òkú rẹ, bẹ́ẹ̀ ni wọn kò kú lé ogun. Gbogbo àwọn alákòóso rẹ ti jùmọ̀ sálọ, àwọn táfàtáfà ti dì wọ́n ní ìgbèkùn. Gbogbo àwọn tí a rí nínú rẹ lé a dìjọ, tí ó ti sá láti òkèèrè wá. Nítorí náà lé èmi ṣe wípé, mú ojú kúrò lára mi, èmi ò sọkún kíkorò. Má ṣe ápọn láti tù mí ní inú, nítorí ìparun tí ó bá ọmọbìnrin ènìyàn mi. Nítorí ọjọ́ wàhálà nì, àti ìtẹ̀mọ́lẹ̀, àti ìdààmú. Nípa Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni àfonífojì ojúran. Ó ń wó odi palẹ̀, ó sì ń kígbe sí òkè ńlá. Elamu ru apó pẹ̀lú kẹ̀kẹ́ ènìyàn àti ẹlẹ́ṣin. Kiri sì na asà sílẹ̀, yóò sì ṣe. Àfonífojì àṣàyàn rẹ yóò kún fún kẹ̀kẹ́, àwọn ẹlẹ́ṣin yóò sì tẹ ogun ní ìhà ẹnu odi. Òun sì rí ibòjú Júdà, ìwọ sì wò lé ọjọ́ náà ìhámọ́ra ilé igbó. Ẹ̀yin ti rí ojú ihò ìlú Dáfídì pẹ̀lú, pé wọ́n pọ̀, ẹ̀yin sì gba omi ikudu ìsàlẹ̀ jọ. Ẹ̀yin ti ka iye ilé Jerúsálẹ́mù, àwọn ilé náà lé ẹ̀yin bì wó láti mú odi le. Ẹ̀yin pẹ̀lú ti wá yára láàrin odi méjì fún omi ikudu àtijọ́, ṣùgbọ́n ẹ̀yin kò wò ẹni tí ó ṣe é, bẹ́ẹ̀ ni ẹ kò sì buyìn fún ẹni tí ó ṣe é nígbàanì. Àti ilé ọjọ́ náà ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun yóò pè láti sọkún, àti láti ṣọ̀fọ̀, àti láti fá orí, àti láti sán aṣọ ọ̀fọ̀. Sì kíyèsí, ayọ̀ àti inú dídùn, pípa màálù àti pípa àgùntàn, jíjẹ ẹran àti mímu ọtí wáìnì. Ẹ jẹ́ kí a máa jẹ, kí a sì máa mu, nítorí ọ̀la ni àwa ó kú. Olúwa àwọn ọmọ ogun sọ lé etí mi pé, nítòótọ́, a kì yóò fọ́ àìṣedéédé yín kúrò lára yín títí ẹ̀yin ò fi kú, lé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Báyìí lé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, pé lọ, tọ̀ olùtọ́jú yìí lọ, àní tọ̀ Shebna lọ, tí í ṣe olórí ilé, sì wí pé, kí lé o ní níhìn, àti ta lé o ní níhìn, tí ìwọ fi wá ibojì níhìn bí ẹni tí ó wá ibojì fún ara rẹ̀ níbi gíga, tí o sì gbẹ́ ibùgbé fún ara rẹ̀ nínú àpáta. Kíyèsí, Olúwa yóò fi ṣíṣọ́ agbára sọ ọ́ nù, yóò sì bò ọ́ mọ́lẹ̀. Yóò wé ọ lé èwe bí ẹni wé láwàní, bí ohun ṣíṣù tí a ó fi sọ òkò ilẹ̀ títóbi. Níbẹ̀ ni ìwọ ó kú, àti níbẹ̀ ni kẹ̀kẹ́ ògo rẹ yóò jẹ́ ìtìjú ilé Olúwa rẹ. Èmi ó sì lé ọ jáde kúrò ní ibùjókòó rẹ, yóò tilẹ̀ wọ́ ọ kúrò ní ipò rẹ. Yóò sì ṣe lé ọjọ́ náà ni èmi ó pe Eliakim ìránṣẹ́ mi ọmọ Hilkiah. Èmi ó sì fi aṣọ ìgúnwà rẹ̀ wọ̀ ọ́, èmi ó sì fi àmùrè rẹ̀ dì í, èmi ó sì fi ìjọba rẹ̀ lé e lé ọwọ́. Òun ó sì jẹ́ baba fún àwọn olùgbé Jerúsálẹ́mù àti fún ilé Júdà. Ìṣíka ilé Dáfídì lé èmi ó fi lé èjìká rẹ̀, yóò sì ṣe, kò sí ẹni tí yóò tì, òun ó sì tì, kò sí ẹni tí yóò sì ṣí. Èmi ó sì kàn án bí ìṣó ní ibi tí ó le, òun ó jẹ́ fún ìtẹ́ ògo fún ilé baba rẹ̀. Gbogbo ògo ilé baba rẹ̀ ni wọ́n ó sì fi kọ́ ọ lé ọrùn, àti ọmọ, àti èso, gbogbo ohun èlò ife títí dé àgò ọtí. Olúwa àwọn ọmọ ogun wípé, lé ọjọ́ náà ni a ó ṣí ìṣó tí a kàn mọ́ ibi tí ó le ní ipò, a ó sì ké e lu ilẹ̀, yóò sì ṣubú, ẹ̀rù ara rẹ̀ lé a ó ké kúrò, nítorí Olúwa ti sọ ọ́.